kéèkì ò kí ń ṣe àkàrà òyìnbó, chíìsì ò kí ń ṣe wàrà. Ká má baà fárí apá kan dá kan sí, a ti sọ̀rọ̀ nípa orúkọ Gẹ̀ẹ́sì fún àwọn oúnjẹ Yorùbá. Nínú fọ́nrán eléyìí, á sọ̀rọ̀ nípa orúkọ Yorùbá fún àwọn oúnjẹ Gẹ̀ẹ́sì. Gẹ́gẹ́ bí mo ṣe ṣàlàyé nínú fọ́nrán tàkọ́kọ́ ṣáájú wípé gbogbo oúnjẹ tí ò bá ti ní orúkọ ìpìlẹ̀ nínú èdè kọ̀ọ̀kan, àwọn tó bá ṣe àgbékalẹ̀ irú oúnjẹ bẹ́ẹ̀, orúkọ tí wọ́n bá ti ń pè é náà la á máa bá wọn pè é. Òun ló dífá fún cake táwọn èèyàn máa ń pè ní àkàrà òyìnbó. Kìí ṣàkàrà òyìnbó rárá, kéèkì náà ní ń jẹ́. Orúkọ táwọn òyìnbó ń pe kéèkì wọn náà là á pè é. Bẹ́ẹ̀ náà ni bread, à á pè é ní búrẹ́dì. Bẹ́ẹ̀ náà ni tea náà ni. Bẹ́ẹ̀ náà ni butter náà ni. Bẹ́ẹ̀ náà ni cheese. Ṣẹ rí cheese yìí ní, ṣẹ rí pé àwa ò ní chí nínú èdè tiwa. Cheese là á pè é, kìí ṣe wàrà. Bẹ́ẹ̀ ni sugar, ìrèké ná fi ń ṣe sugar, àwa ní ìrèké, òyìnbó ní sugarcane. Àwọn sọ sugarcane, wọ́n sọ ọ́ di sugar, àwa sì ń mú ìrèké tiwa. Kí n padà sórí ọ̀rọ̀ cheese yìí, mo mọ̀ pé ó súnmọ́ kéléyìí dá awuyewuye kalẹ̀ ní comment section, ṣùgbọ́n kí n gbìyànjú láti ṣàlàyé rẹ̀ fún yín. Ṣẹ rí ìyàtọ̀ tó wà láàrin cheese àti wàrà, ó dà gẹ́gẹ́ bí ìyàtọ̀ tó wà láàrin Guinness àti Malta Guinness. Ṣẹ mọ̀ pé Guinness ohun mímu ọlọ́tí ni, Malta Guinness ohun mímu tí ò lọ́tí nínú ni. Guinness ó ti la ìgbésẹ̀ fermentation kọjá, òun ló jẹ́ ó lọ́tí nínú. Malta Guinness òun ò la ìgbésẹ̀ náà kọjá. Cheese òun dédé di cheese, ó ti la ìgbésẹ̀ fermentation kọjá. Cheese ó kan lẹ́nu níwọ̀nba torí wípé gbogbo ìgbésẹ̀ tí wọ́n fi ṣe cheese látòkè délẹ̀, ìgbésẹ̀ fermentation ni. Fẹ́ni tó bá ti jẹ cheese rí, tí ì ṣe wàrà táwọn Fúlàní ń tà ló jẹ́ o, tó bá ti jẹ cheese rí, yóò mọ nǹkan tí mò ń sọ. Wípé ibi tọ́rọ̀ náà ti dàrú ni wípé nǹkan ẹyọ kan náà ni wọ́n fi ń ṣe cheese àti wàrà. Ohun tí wọ́n sì fi ń ṣe méjèèjì náà ni omi ọmú màálù. Ibi tó tún ti fẹ́ papọ̀ ni wípé ṣẹ mọ̀ pé omi ọmú màálù, ipò omi ló wà, ó wà ní liquid form. Tí gbogbo ìgbésẹ̀ tí ó sọ cheese di cheese tó bá ti parí tán, yóò padà di n tí ó le, tí ó ṣe é gé, yóò di nǹkan líle, yóò di solid. Bẹ́ẹ̀ náà ni wàrà, tí gbogbo ìgbésẹ̀ táwa náà ó lò, tá bá ti já ewé bomubómú, tán ti bọ omi ọmú màálù yẹn, tí wọ́n gún ewé bomubómú yẹn tí wọ́n fi sí, òun náà ó dì. Tó bá ti dì, òun náà ó di nǹkan líle, yóò di solid. Ṣùgbọ́n àwọn méjèèjì í ṣe nǹkan kan. Bóyá kí n tún sọ ọ́ lédè Gẹ̀ẹ́sì kó lè yé yín. Cheese is a fermented dairy product. Wàrà is a non-fermented dairy product. Wọn ò jọra wọn, orúkọ wọn náà ò sì lè jọra wọn. Cake, á kọ ní kéèkì. Mídòdò, bread òun ó jẹ́ búrẹ́dì. Mímídò, búrẹ́dì báyìí. Tea ń tiẹ̀, òun ó jẹ́ tíì, mídò. Butter, òun ó jẹ́ bọ́tà, mídò. Chíìsì, mídòdò. Ẹ wá lè lo ṣí eléyìí o, àbí kẹ́ ẹ lo ṣí lásán báyìí. Ṣẹ mọ̀ pé àwọn èèyàn náà tán bá fẹ́ pe church, àwọn kan ó sọ pé ṣọ́ọ̀ṣì, àwọn kan ó sọ pé ṣọ́ọ̀ṣì. Tá bá fẹ́ sọ ti ṣúgà ń tiẹ̀, a lè ní ṣúgà báyìí. Mídò, ṣúgà òun ó lọmọ ńsàlẹ̀ ní titi ẹ̀, òun ó jẹ́ ṣúgà, mídò. Gbogbo àwọn orúkọ oúnjẹ Gẹ̀ẹ́sì náà tó bá jẹ́ wípé tí ò ní orúkọ pàtó nínú èdè titi wa, tá bá ti rí wọn báyìí, tá bá ti fẹ́ kọ wọ́n nínú èdè Yorùbá, nílànà èdè Yorùbá, ní kíkọ tá á kọ wọ́n, à á kọ wọ́n bó ṣe súnmọ́ pípè nínú èdè titi wa. Tẹ́ bá sì ti kọ́, ẹ gbọdọ̀ fàmì sí i, òun ni ó jẹ́ ó jẹ́ kíkọ ìlànà Yorùbá. Béèyàn bá kọ Yorùbá tí ò fọmọ sí, tí ò fàmì sí, yóò dàbí ìgbà téèyàn kọ Gẹ̀ẹ́sì náà ni.